Oh, I get a foot for good. I get a geography. There's everything. There's everything. There's everything. What can come? What can come? That guy is able to show a couple of them. Obayo ye, nigga, nobody will be able to tell you war. The mother say about trouble. Obìnrin náà bá yẹ lè jẹ́ akẹ́kọ̀ọ́ olóyè kúrámù olóyè sáàmù olóò ó kálẹ̀ obìnrin náà bá wú ẹ láti sẹ́yìn bá tébù yóò akáfò ní akáfò níyì tẹ́lá fún máa wọ̀. Ọmọdé ni ọmọdé. Àyè tẹ bọ́ọ̀sì kẹ̀kẹ́ jẹ́rìí ojú yìí. Ráìdì ní sáyẹ́nsì ìpàdé.